Ẹ ra sà. Ẹgẹ̀ wọn. Ẹ sà mo need help yìí. Ọ̀nù àrùn ìdọ̀wọ̀ sà. Lágbára ọlọ́run ẹ̀yin náà máa bá lánàá pàdé. Ẹ sà I don't do this. No, go straight to your point. Thank you, sir. Ìbàdàn ni mo ti ń bọ̀. Yes. Adó ni mo lọ. This is my first time lóṣogbo ìlóṣogbo. Ẹ̀gbọ́n mi ni mo wá wá. Ọ̀ ìgbà tí màá fi dé ilé ibi tó ń gbé wọ́n ni wọ́n ti kó lọ. Ẹ sà mo dẹ̀ try number one lọ. Adó ni mo ń lọ, sir. I'm a student. Afẹ́ bẹ̀rẹ̀ exam lọ́la. Student Adó ni mo. Kí ló orúkọ school ẹ? Xu ni. Bọ́sì wo ló lò? Ekiti State University ni. Bọ́sì wo ló rí na? Mechanic. What's mechanic? Ẹ kàn rò pé mò ń parọ́ fún yín ni. Mechanic. Me I swear. So, my brother. Mi. Oh, báyẹn yẹn nílé àbí. Mi bá wọn ni. So, o dẹ̀ fẹ́ padà sí school. A fẹ́ bẹ̀rẹ̀ exam lọ́la. O dẹ̀ fọwọ́ ti mechanic. Mẹ́tọ́ mi parọ́ fún yín. Sori ma jẹ kẹ duro. Owó yẹn mo ní owó yẹn lọ́wọ́. Ẹ ṣe sá. Mo ní lọ́bọ mi ni fún ẹ. Mi ní fẹ́ na this is not the first or second time to ma pàdé ẹ. Bóyá máa ń kó àwọn aago tréènì jákujàku sọ́wọ́ fọ́tínà ayé náà máa lọ́wọ́ ẹ̀. Ẹlẹ́kẹ̀jọ máa bá mi. Àwọn padà náà máa sọ pé máa wá this is not the first time I'm seeing. Ó bọ̀ pé ó ní kúrò nǹkan. Ẹnu sọ̀rọ̀ ló ṣe àtọ́ ọmọ pé òní. Ọ̀sùn ni. Ọ̀sùn rẹ̀ ló wọ́n. Ẹgbẹ́ ló ń fún yàn lówó láwọ̀. Ẹgbẹ́ ló ń rúbẹ́. Ọ̀ọ́ Aláìní kan ti fún ní yíyọ́.